àwa máa yà èsì lọ́rọ̀ mi o bí mo fọ̀ iráyé mọ̀rú kì í má dà ẹlẹ́dàá mi ò mọ̀ súre kò mí o ẹlẹ́dàá gbogbo wa súre fún gbogbo wa o èyí ga jù ẹ̀yin tèmi happy Mother's Day lẹ́ẹ̀kan sí o mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti bàbá àti gbogbo yín pátápátá ẹ kú àsìkò yìí abẹ́ ẹ̀ rí nǹkan ẹ rí bó ṣe yẹ màmá Dúpẹ́ Jayesimi lẹ́ni Biola Adebayo ọmọ dáradára ó mà ṣe bẹbẹ o ó mà ṣe nǹkan o àṣẹ wípé ẹni tó bá òwe àwọn Yorùbá ni o wọ́n ní ẹni tó bímọ ọmọ ló máa sí ẹni tí ò bímọ ọmọ ló máa sí wọ́n dẹ̀ sọ wípé ọwọ́ tó bá ti ń dun ẹni ẹ má máa jẹ́ ká fi sí abẹ́ aṣọ ṣé ẹ ti rí báyìí ká ní pé Dúpẹ́ Jayesimi kò jáde kó sọ̀rọ̀ irú eléyìí ó lè má ṣẹlẹ̀ sí díẹ̀ náà sì sọ fún wa pé a rí yìí o wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ oore àti ìdùnnú ló sì ń bọ̀ lẹ́yìn wá fún ìyá wa yìí ẹ wò ẹ̀yin tèmi màá gbé bó ṣe yẹ olólùfẹ́ wa yìí bí wọ́n ṣe àjọyọ̀ ráńpẹ́ fún níwà ìgbà tí wọ́n gbé mọ́tò yìí fún màá tún gbóhùn ẹ̀ sókè sílẹ̀ ẹ̀kan sí báyìí ẹ wá bá dúpẹ́ ẹ bá yọ̀ ẹ jọ̀wọ́ ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kẹ́ ẹ ti bá wa dúpẹ́ lọ́wọ́ Bíọ́lá Adébáyọ̀ àti àwọn tó kù rẹ̀ wípé wọ́n kú ọmọ ṣe o ọmọ náà á ṣerú ẹ̀ fún wọn o ọmọ náà á ṣerú ẹ̀ fún gbogbo wa o á tún ṣe jù bẹ́ẹ̀ lọ fún gbogbo wa àti òun náà ẹ jọ̀wọ́ inú mi dùn o mo bá Dúpẹ́ Jayesimi mo bá yọ̀ o ẹ̀yin tèmi ẹ jẹ́ kí n gbóhùn fídíò yẹn sókè sí gẹ́gẹ́ bí ìṣe mi o kẹ́ jẹ́ ká pàdé ní comment section ìyẹn okun ìyẹn ọ̀ra ọmọdé ti dì sí o. Biola, all your fans. Pírẹ́sì mọ́tò yìí fún yín. Mọ́tò yìí kò ní di pósí yín. Kò ní dàgbà lọ́kàn. Ṣé ọba máa ń mọ̀ ọba tẹ̀ máa ra mọ́tò fún wọn ní kò ní jẹ́ kiri. Lórí ọkọ̀ yìí lórí ìgbésí ayé ohun tó wò ní fún The Lord will be your shield. The Lord will protect you. Every day, mama, we no go suffer, oh mama, we go live longer, mama. The Lord will fight your battle and He will hold your place. Then can you shut out? Ẹni tó bá wá decide máa wọ̀ lọ́ta yín àwọn olórí decide. Àmì Jésù tó gbogbo ẹnikẹ́ni tó bá pera wọn lọ́ta yín ìdájọ́ tó bá kọ́ sí ọ̀dọ́ ìyá. Àlọ́ fọ́bì ẹ má bá ẹni ìbò ìṣọ̀tà. Gbogbo tó bá ti sọ jẹ́mọ̀ tó ti sọ pé láti bẹ̀rẹ̀ ẹni kọ́ máa bẹ̀rẹ̀. Ṣé bí bẹ́ẹ̀ ló ṣe wọ̀? Ẹ má bẹ̀rẹ̀. Happy Mother's Day.